أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد akí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam gbogbo aláwẹ̀ akí gbogbo akírun akí gbogbo olóǹgbẹ akí gbogbo ọlọ́rẹ gbogbo iṣẹ́ ládá tí gbogbo wa ń gbìyànjú nínú oṣù yìí láti lè bá ìyọ́nú Ọlọ́run àtàforíjìn rẹ̀ pàdé Ọlọ́run má ṣá tẹ́wọ́ gbà lọ́wọ́ wa gbogbo ẹ̀dùn ọkàn wa Ọlọ́run má ṣá sọ di ìdùnnú fún wa ọlá tí tóbi Ọlọ́run àzíkìrí wa tẹ̀ní òun ni súra méjì nínú al-Qur'an tí àwọn méjèèjì ń jẹ́ tọkọtaya wọ́n máa bára wọn ṣe ń gbogbo ìgbà ni bẹ́ẹ̀ bá gbúrò kíní ẹ gbúrò kejì pẹ̀lú ẹ̀ gbogbo wọn bá ti ń ké kíní wọ́n fẹ́ ké kejì náà wọ́n jọ máa ṣiṣẹ́ pẹ̀lú ara wọn òun ni òkìkí wọ́n gbajúmọ̀ sí mu'awwidhatan àwọn súra méjì tí àwọn méjèèjì a máa fi ṣe ìwàsọ lọ́dọ̀ Ọlọ́run Ọba àbò nídìí ìṣọ́ bí gbogbo Nàìjíríà ṣe dojúrú tó yìí lápapọ̀ àti bí gbogbo ayé náà ṣe wá lágbára tó yìí náà àti ṣètánì tóun náà fi ọlẹ̀ ńgbà kọ̀ọ̀kan láti lè sọ dọ̀tọ̀ Ọlọ́run gbogbo ẹ̀ pátápátá láti lè rí àkóyọ láti lè rí ìgbàlà lọ́wọ́ gbogbo tí ń jáburú Ọlọ́run ti bá kó gbogbo ẹ̀ sínú súra méjèèjì yìí Ọlọ́run ti kó gbogbo ẹ̀ sínú súra méjèèjì yìí Qul a'udhu bi rabbil falaq àti Qul a'udhu bi rabbin nas ó kọ súra méjèèjì ọ̀nà nù wọ́n gbajúmọ̀ kìí ṣe tí wọ́n ẹ̀ṣẹ̀ mọ́ júwe Quran chapter kíní kan nọ́mbà kíní kan fẹ́ni kankan mọ́ òjíṣẹ́ ńlá Nabi sallallahu alayhi wa sallam òun ni wọ́n ló sọ pé sàábì rẹ̀ pàtàkì Uqba òun ló gbà wá látọ̀dọ̀ rẹ̀ pé olóhun ní pẹ̀lú Ànábì níjọ́ kan baynama asiru ma'a rasulillah sallallahu alayhi wa sallam òun àti ẹ̀ jáde ìrìn àjò pẹ̀lú àwọn ẹlòmíì náà òun wá rìn pẹ̀lú Ànábì bayna al-Juhfati wal abwa láàrin ìlú Juhfa àyè tí ń jẹ́ bẹ́ẹ̀ àti abwa idh ghashiyatna rihun wa dhulmatun shadida ńlá tẹ́gùn kan bá kọlu àwọn atẹ́gùn náà lágbára ọjà àwọn láyà wa dhulmatun shadida àti òkùnkùn bírímù faja'ala rasulullahi sallallahu alayhi wa sallam yata'awwadh l'Ànábì bá bẹ̀rẹ̀ sí ní máa wáṣọ lọ́dọ̀ Ọlọ́run Ọba tó gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ti jẹ́ ìṣẹ̀lẹ̀ yanu bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀ mùsùlùmí gbọdọ̀ máa lọ́kùnkúndùn pé ìwáṣọ lọ́dọ̀ Ọlọ́run Ọba nínú tọ́kàn ni torí pé tí nǹkan tó bá strange bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ sí pé àlìjànnú kan àbí aburú kan ló fẹ́ tẹ̀lé kí wọ́n ti máa bèrè ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba Ànábì wá bẹ̀rẹ̀ sí ní máa ka a'udhu bi rabbil falaq àti a'udhu bi rabbin nas wa yaqul Ànábì wá ń sọ pé ya Uqba mo pèrè Uqba ta'awwadh bihima gbogbo ọjọ́ tó bá fẹ́ wáṣọ ẹ̀rù ń bà ọ́ ọkàn rẹ̀ ò balẹ̀ àyà rẹ̀ ń já lérí nǹkan kan tó fẹ́ dáwọ́lé pé kí ni ó ṣẹlẹ̀ níbo ni ó já sí máa fi méjèèjì yìí wáṣọ fama ta'awwadha bihima muta'awwidhun bimithlihima kò sẹ́ni tí ó lóhun wáṣọ kan láyé tí n ti fi ń wáṣọ lè dáa tó Qul a'udhu méjèèjì yẹn ni pé kò sí nǹkan kan tó lè fi bẹ́ẹ̀ lọ́hùn kó sọ tó lè dàbí Qul a'udhu méjèèjì Ànábì fi ń ròyìn agbára Qul a'udhu bi rabbil falaq àti Qul a'udhu bi rabbin nas ní ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rè Qul a'udhu bi rabbil falaq máa sọ pé mo wá ìṣọ́ lọ́dọ̀ ọba tó ní gbogbo tí là gbogbo nǹkan ẹlẹ́là ó ti kó gbogbo ẹ̀dá sínú tó gbogbo ẹ̀dá ló ní òun ṣe pẹ̀lú lílà tábà wálé ayé ajú ara obìnrin yọ là lọ́mú fi jáde ń bẹ̀ òru ńlá àṣùbà ńlá látàrí òru àwọn ewéko tá ń gbìn sínú ilẹ̀ kóró là léwé fi jáde ń bẹ̀ gbogbo nǹkan ẹlẹ́là pàápàá Ọlọ́run Ọba ló ṣẹ̀dá dúdú ẹ̀ min sharri ma khalaq mo fẹ́ kó ṣọ́ mi kúrò níbi aburú gbogbo tó ṣẹ̀dá kí l'Ọlọ́run ó kápá yẹn pé aburú èèyàn ti wà ń bẹ̀ aburú àlìjànnú tá a fojú rí aburú ẹranko aburú atẹ́gùn aburú tá a máa rántí tọrọ àti tá a ní rántí dákọ̀ ń bí àdúrà gbogbo ẹ̀ láti kó sínú ẹ̀ min sharri ma khalaq gbogbo aburú gbogbo tọ́lọ̀ ń dá pátápátá kókó mi yọ ń bẹ̀ wa min sharri ghasiqin idha waqab àti aburú òru tó bá boni dáru àsìkò tó bá dúdú bírímù làwọn àwọn aláburú máa fẹ́ ṣaburú wọ́n gbà pé ọfà táwọn bá ta lásìkò náà mọ́ tà sí ọfà ni kò ní tà sí bí àwọn bá ta sí aláburú nífẹ̀ẹ́ òru púpọ̀ wa min sharri ghasiqin idha waqab tó bá bolẹ̀ dáru aburú àsìkò mo fẹ́ kọ́ lọ́wọ́ sọ mi ń bẹ̀ wa min sharri naffathati fil 'uqad mo á fẹ́ kó sọ mi kúrò níbi aburú àwọn tí wọ́n máa ta nǹkan kókó tí wọ́n máa wá táwùdá sí pé po tí wọ́n máa ṣe àwọn alásàsí aburú ọlọ́fà mo fẹ́ kó sọ mi ń bẹ̀ wa min sharri hasidin idha hasad mo fẹ́ kó sọ mi níbi aburú gbogbo ẹlẹ́gàn nígbà tán bá ń pẹ́ gan àwọn kan bẹ àwọn onísàsàsí wọn ní mẹ́wẹ́ mégbò wọn ní mú kankan mara wọn nípò kan ronú kó burú fún ọ yọ́dẹ̀ burú fún ọ ó ronú kó wá sẹ́yìn ọ wá sẹ́yìn ó ronú kó ṣubú ó sì mọ ṣubú gbogbo ẹ̀ pàápàá gbogbo ọ̀nà aburú wọn ti kójọ sínú súra yìí ẹlẹ́ẹ̀kejì ní Qul a'udhu bi rabbin nas Ànábì máa sọ pé kọ́lú aṣọ́ mi kúrò níbi aburú àwọn èèyàn aburú ọmọ ẹ̀dá ọmọ Ànábì Ádámà
kul a'udhu bi rabbin nas malikin nas mo fẹ́ kó ṣọ́ mi mo sádi ìwọ Ọlọ́run ọba tó ní gbogbo àwọn èèyàn mo fẹ́ kó ṣọ́ mi ìwọ tó jẹ́ pé malikin nas wọ́n lò ní kápá dodo tí ń jẹ́ èèyàn àtàjẹ́ àtòṣù àti gbogbo orú ìran aburú tí aláburú tí wọ́n pín sí ìkápá wọn ọwọ́ Ọlọ́run ọba ló wà ẹni ó bá fẹ́ dẹ wọ́n sí ni ilahin nas béèyàn bá mọ núrò ẹni tí ó máa ṣèjọsìn fún tí ó máa wárí fún Ọlọ́run ọba yìí náà ni min sharril waswasil khannas mo fẹ́ kó ṣọ́ mi kúrò níbi aburú ròyíròyí ọkàn tí mo wá látọ̀dọ̀ àṣetánì pé ó ti kírun yìí náà látọdún yìí ó rí páwọn tí kì í kírun ó rí pé mo tètè dá fún wọn ni panu tì bóyá tó bá ṣẹ lọ́wọ́n ọba díẹ̀ bóyá yóò dọ̀ lóhùn já aláyà ń pò nísìn mọ́ bóyá ó lè dọ̀ lóhùn gbogbo ròyíròyí bẹ́ẹ̀ tí mo wá sínú ọkàn èèyàn pé èmi tí ń sin lọ́hùn tí ń gbààwẹ̀ kí ló tí wọ́n ń fèlì báyìí kí ló tí wọ́n ń ṣe láṣetì àwọn tí ò sin lọ́hùn tí wọ́n mọ́ lọ́hùn kí ló tí wọ́n wá ń rí ṣe gbogbo ròyíròyí tó lè sọ ọ̀dọ̀ tọ́ lọ́wọ́n ọba àwọn aburú tí ń bẹ ńbẹ̀ tó lè sọ ọ̀dọ̀ tọ́ lọ́wọ́n ọba Ọlọ́run má ṣàṣọ́ mi kúrò ńbẹ̀ al-khannas àwọn ròyìnròyìn tó ẹ sí pé nígbà tó bá ti jọba nínú ọkàn èèyàn tí ń wá látọ̀dọ̀ àṣetánì nígbà tó bá ti sáájú Ọlọ́run ọba yóò sá lọ alladhi yuwaswisu fi suduri nasi tí máa da kálukú láàmú nínú ọkàn minal jinnati tí ń wá látọ̀dọ̀ àlìjànú tán ṣe àrọmọdọ́mọ àṣetánì wan nas àtàwọn ọmọ ènìyàn tán bẹ́ṣù ṣe tí ó mọ̀ mú mọ̀nà burúkú wá fún ọ ní pé ó tún dánlé aláwo náà wò ó tún dánlé ológun náà wò dí ọmọkùnrin ò tó gbogbo àwọn aburú bẹ́ẹ̀ tí máa wá sínú ọkàn ọmọ ènìyàn Ọlọ́run ṣọ́ mi ń bẹ̀ ìtumọ̀ rẹ̀ òjò báwọn lọ ó ti kó gbogbo aburú ayé àtàbúrú alkiyama ó ti kó sínú aburú tí ó sọ wá dọ̀tọ̀ Ọlọ́run ó ti wà ń bẹ̀ ẹjẹ́ adúnimọ̀ Ọlọ́run ọgbà lọ wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.